Broda solo. Broda solo. God have mercy upon us. O ní rònú àtìgbà tó bá ti ń fọṣọ bẹ́ẹ̀ ló ti fọkọ lẹ tọkọ lẹ ti funfun èmi ń sọ̀rọ̀ ojú òdìdì nù lójú ẹ̀sìn nígbà tí ẹ bá tọ́ílẹ̀tì jẹ ó kàn ga ni ó níyè dàgìnìdàgìnì bọ̀dọ̀ ọ̀dẹ̀ ta ló yàgbẹ́ sínú tọ́ílẹ̀tì tí ò flọ́ọ̀tì nínú yìí mo kún òní fòdìdí ọ̀sẹ̀ kan péré ẹ̀sìn múnú ilé ẹ̀sìn bá nú ilé gbogbo tọ́ílẹ̀tì inú gbogbo nú ilé rùn ní sùúrù sẹ́wọ̀n ló yàgbẹ́ síbẹ̀ sẹ́wọ̀n ló yàgbẹ́ ìwọ ló yàgbẹ́ sí tí ó mọ̀ mo jẹ́ pé ká mọ pélé gan lọ́fẹ̀ẹ́ gan lé ní ibẹ̀ ìyá yín ó sì kọ́lé bàbá yín ó kọ́lé ẹ̀tún má jàgbà níbi kan tó jàjà gbà yín sí ẹ̀tún mú bẹ̀ ẹ̀tún bàjẹ́ ṣé wọ́n ṣe yín ṣe pè ní. ó ti tó ẹ̀yin náà èpè ò tí wàá pọ̀ jù ní kí sọmọlọlé lọ gbèsè wá. ẹ gbà mí wọn kò gbogbo ẹran tó ní ìwòwò ìpìtẹ náà yanjú ṣàkí ń ṣe bí ọ̀rá egungun ṣe bí ẹran àjàmbẹ́yẹlé ṣeré ẹyẹlé ń yọ ẹyẹlé ń ṣeré kú ṣé bàbá rẹ ní kọ́lé kẹ mú tẹ́lẹ̀tì kẹ bàjẹ́ tó sọ tó ṣẹnu bẹ̀rẹ̀ bí àkìsẹ́ ẹlẹ́gbin tó wọ́n tún bí ọkọ̀ tí ó wọgbó èmi ìwé mi ń sọ̀rọ̀ ẹ̀wọ̀n sọ pé kẹ́mi bẹ́nu tèmi sàn lọ́jọ́ kìí náà tó wá fẹ́ bẹ̀bẹ̀ tọrọ ọdún ilé tó fẹ́ tẹ́ bẹ̀bẹ̀ rẹ́ǹtì lé bíbí yìí tí òmùgbó tí ńlá bàbà tẹ́ ló ń fún kọ́kọ́ rẹ́ ní ọ̀dàmù sínú ilé ohun gbàgídí fọ́sọ́ ohun gbàgídí ọkọ̀ rẹ́ ní ọ̀dàmù kó ònú lé pọ̀ sí náà kò sí bímọ méjì ọmọdé lójú adélébọ̀ sálẹ̀. ṣọmọjú ṣe rí nìyẹn. ojú wo ojú ẹ̀ wo ló fọ́ dànù bójú ṣe rí kọ́ bí mú ṣe rí ni. èmi ń sọ̀rọ̀ wọ́n mọ́ bàbá ilẹ̀ ti jẹ mo kó ní fódìdí ọjọ́ bíi mélòó kan ẹ̀mú tọ́lẹ̀ orí mi máa dá fún mi yóò lọ́dà fáwọn ọ̀yẹ́ ńlé rádaràdà. sẹ́wọ̀n ló yàgbẹ́ síbẹ̀ mo mọ̀ pé ẹ̀yìn jẹ́wọ́ n kò jẹ́ pé mo gbogbo yín ti ṣọ̀kan ọ̀kọ̀ọ̀kan mo sì gbà yín sínú ilé gbogbo yín wá ń tẹ́wọ́ pẹ̀ bí opó kí ni ṣe yín gan-an kí gbogbo rádaràdà yẹn ẹ̀kọ́ lérí ni ẹ wá mọ̀ gbọ́ o kékulé yín gbọ́ kó sọ fún toko káàdì gbọ́bẹ̀ kó ṣe kí ni ó lọ rò fún obìnrin ẹ̀ pé lè ti ọkọ̀ sórí burúkú tiẹ̀ lọ ṣé ẹ rí tí ìwẹ̀ tó bá tún ṣẹlẹ̀ nínú ilé yìí gbogbo yín pátá màá sáré kẹ̀kẹ́ yín bọ́ sílẹ̀ yín kan rádaràdà tí wọ́n gbọ́dọ̀ pàdé What a training nanism tokomology. Broda solo.